Jẹ́nẹ́sísì orí 29 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 40. Jákọ́bù sì mú ọ̀nà àjò rẹ̀ pọ̀n, ó sì wá sí ilẹ̀ àwọn ará ìlà oòrùn. Ó sì wò sì kíyèsí kànga kan nínú oko, sì kíyèsí agbo àgùntàn 3 dùbúlẹ̀ tì, nítorí pé láti inú kànga náà wá ni wọ́n ti ń fi omi fún àwọn agbo àgùntàn. Òkúta ńlá sì wà lé ẹnu kànga náà. Níbẹ̀ ni gbogbo àwọn agbo ẹran kójọpọ̀ sí, wọ́n sì fún àwọn àgùntàn lé omi, wọ́n sì tún yí òkúta dí ẹnu kànga sí ipò rẹ̀. Jákọ́bù sì bi wọ́n pé, ẹ̀yin arákùnrin mi, níbo ni ẹ̀yin ti wá? Wọ́n sì wí pé láti Háránì ilé a ti wá. Ó sì bi wọ́n pé, ẹ̀yin mọ Lábánì ọmọ Náhórì? Wọ́n sì wí pé àwa mọ̀ ọ́n. Ó sì bi wọ́n pé àlàáfíà kí ó wà bí? Wọ́n sì wí pé àlàáfíà ni. Sì kíyèsí Rákélì ọmọbìnrin rẹ̀ ń bọ̀ wá pẹ̀lú ọ̀wọ́ ẹran. Ó sì wí pé kíyèsí ọjọ́ ń bẹ síbẹ̀, bẹ́ẹ̀ ni kò tó àkókò tí àwọn ẹran yóò wọ́jọ pọ̀. Ẹ fún àwọn àgùntàn ní omi kí ẹ sì lọ bọ́ wọn. Wọ́n sì wí pé àwa kò lè ṣe é títí gbogbo àwọn agbo ẹran yóò fi wọ́jọ pọ̀, tí wọn ó sì fi yí òkúta kúrò lé ẹnu kànga. Nígbà náà ni a lè fún àwọn àgùntàn ní omi. Nígbà tí ó sì ń bá wọn sọ̀rọ̀ lọ́wọ́, Rákélì dé pẹ̀lú àwọn àgùntàn bàbá rẹ̀, òun ni ó sà ń ṣọ́ wọn. Ó sì ṣe nígbà tí Jákọ́bù rí Rákélì ọmọbìnrin Lábánì, arákùnrin ìyá rẹ̀, àti àgùntàn Lábánì, arákùnrin ìyá rẹ̀, ni Jákọ́bù sì sún mọ́ ibẹ̀, ó sì yí òkúta kúrò lé ẹnu kànga, ó sì fi omi fún gbogbo agbo ẹran Lábánì, arákùnrin ìyá rẹ̀. Jákọ́bù sì fi ẹnu kò Rákélì lé ẹnu, ó sì gbé ohùn rẹ̀ sókè, ó sọkún. Jákọ́bù sì wí fún Rákélì pé, arákùnrin bàbá rẹ̀ lé òun, àti pé ọmọ Rèbékà lé òun. Ọmọbìnrin náà sì súré, ó sì sọ fún bàbá rẹ̀. Ó sì ṣe tí Lábánì gbúròó Jákọ́bù ọmọ arábìnrin rẹ̀, ó súré lọ ìpàdé rẹ̀, ó sì gbá mú, ó sì fi ẹnu kò lé ẹnu, ó sì mú un wá sí ilé rẹ̀. Òun sì ròyìn gbogbo nǹkan wọ̀nyí fún Lábánì. Lábánì sì wí fún un pé, egungun ohun ẹran ara mi ni ìwọ ṣe nítòótọ́. Ó sì bá a jókòó ní ìwọ̀n oṣù kan. Lábánì sì wí fún Jákọ́bù pé, ìwọ ó hà máa sìn mí lé asán bí? Nítorí tí ìwọ ṣe arákùnrin mi, èló ni owó iṣẹ́ rẹ̀ wí fún mi? Lábánì sì ní ọmọbìnrin méjì, orúkọ ẹ̀gbọ́n á máa jẹ́ Léà, orúkọ àbúrò á sì máa jẹ́ Rákélì. Ojú Léà kò lí ẹwà, ṣùgbọ́n Rákélì ṣe arẹwà, ó sì wuni. Jákọ́bù sì fẹ́ Rákélì, ó sì wí pé, èmi ó sìn ọ́ lé ọdún 7 nítorí Rákélì ọmọbìnrin rẹ̀ àbíkẹ́yìn. Lábánì sì wí pé, ó sàn láti fi fún ọ ju kí n fi fún ẹlòmíràn lọ, bá mi jókòó. Jákọ́bù sì sìn lé ọdún 7 fún Rákélì. Wọ́n sì dàbí ijọ́ mélòó kan ní ojú rẹ̀ nítorí ìfẹ́ tí ó fẹ́ ẹ. Jákọ́bù sì wí fún Lábánì pé, fi aya mi fún mi nítorí ọjọ́ mi pé, kí èmi kí ó lè wọlé tọ̀ ọ́. Lábánì sì pè gbogbo àwọn ènìyàn ibẹ̀ jọ, ó sì ṣe àsè. Ó sì ṣe lé alẹ́, ó mú Léà ọmọbìnrin rẹ̀, ó sì tọ̀ ọ́ wá, òun sì wọlé tọ̀ ọ́ lọ. Lábánì sì fi Sípà ọmọ ọ̀dọ̀ rẹ̀ fún Léà ọmọbìnrin rẹ̀ ní ìránṣẹ́ rẹ̀. Ó sì ṣe lé òwúrọ̀, wò ó, ó jẹ́ Léà. Ó sì wí fún Lábánì pé, owó lé èyí tí ìwọ ṣe sí mi yìí, nítorí Rákélì kí mo ṣe sí ọ. Ǹjẹ́ ìhà ti ṣe tí o fi ṣe èrú sí mi? Lábánì sì wí fún un pé, a kò gbọdọ̀ ṣe bẹ́ẹ̀ ní ilẹ̀ wa láti sin àbúrò ṣáájú ẹ̀gbọ́n. Ṣé ọ̀sẹ̀ tí eléyìí pé, àwa ó sì fi èyí fún ọ pẹ̀lú, nítorí ìsìn tí ìwọ ó sìn mí ní ọdún 7 mìíràn sí i. Jákọ́bù sì ṣe bẹ́ẹ̀, ó sì ṣe ọ̀sẹ̀ rẹ̀ pé, ó sì fi Rákélì ọmọbìnrin rẹ̀ fún un ní aya pẹ̀lú. Lábánì sì fi Bílhà ọmọbìnrin ọ̀dọ̀ rẹ̀ fún Rákélì ọmọbìnrin rẹ̀ ní ìránṣẹ́ rẹ̀. Ó sì wọlé tọ̀ Rákélì pẹ̀lú, ó sì fẹ́ Rákélì ju Léà lọ, ó sì sìn lé ọdún 7 mìíràn sí i. Nígbà tí Olúwa sì rí pé a kórìíra Léà, ó ṣí i ní inú, ṣùgbọ́n Rákélì yàgàn. Léà sì lóyún, ó sì bí ọmọkùnrin kan, ó sì sọ orúkọ rẹ̀ ní Rúbẹ́nì, nítorí tí ó wí pé, Olúwa wo ìyà mi nítòótọ́, ǹjẹ́ nítorí náà ọkọ mi yóò fẹ́ mi. Ó sì túyún, ó sì bí ọmọkùnrin kan, ó sì wí pé, nítorí tí Olúwa ti gbọ́ pé a kórìíra mi, nítorí náà yóò ṣe fún mi ní ọmọ yìí pẹ̀lú. Ó sì sọ orúkọ rẹ̀ ní Síméónì. Ó sì túyún, ó sì bí ọmọkùnrin kan, ó sì wí pé, ǹjẹ́ nígbà ilé ọkọ mi yóò fara mọ́ mi, nítorí tí mo bí ọmọkùnrin 3 fún un.
nítorí náà ni ó ṣe sọ orúkọ rẹ̀ ní Léfì. Ó sì túyún, ó sì bí ọmọkùnrin kan, ó sì wí pé nígbà yìí èmi ò yin Olúwa, nítorí náà ni a ṣe sọ orúkọ rẹ̀ ní Júdà, ó sì dẹ́kun bíbí.